Emi Afa Abdul Wahab Ibrahim Ademola Omoyin, mo fi tọwọtọwọ takunle ti Alkur'an ti Annabiwa Muhammad sallallahu alaihi wasallam lorukọ emi ati idile mi lapapọ. Mo fi n dupẹ lọwọ gbogbo ẹyin idile mi, Worldwide Prayer Family Foundation. Mo n dupẹ lọwọ yin pupọ fun ore tẹ ṣe fun mi, fun ifẹ tẹ ni si emi ọmọ yin, emi afa yin, emi olukọ yin, emi akẹkọ yin. Mo dupẹ pupọ fun iduro ti yin lati ibẹrẹ, lati igba ti iyawo mi to ti wa ninu oyun, ẹkọ, ẹyẹ, ẹdẹgbo, ẹ ṣadua fun wa titi ta tun fi bimọ tan, titi ta tun fi ṣe ikomọ, ẹ tun fi wa silẹ. Mo gbọ ọjọ aye yin, Ọlọrun o ni fi silẹ. Gbogbo ore tọlọrun ba ṣe fun yin, Ọlọrun o ni ba ore naa jẹ. Ogo yin to n tan yoo tun ma tan siwaju ni. Mo n dupẹ pupọ lọwọ gbogbo ẹyin, baba adini wa, iya adini wa, baba suna wa, iya suna wa, awọn bọrọkini adini wa, gbogbo awọn oloye wa latoke delẹ, laiyọ ẹnikankan yin silẹ, gbogbo yin pata ati gbogbo members latoke delẹ, laiyọ ẹnikankan silẹ. Ẹni to ki wa late ni, ẹni ti o ti ẹ ti mọ pa ti bimọ ni, ẹni to ti ẹ mọ pa ti bi ni, to jẹ pe iṣẹ ni o jije ki wọn le raye ki wa. A dupẹ lọwọ yin, mo dupẹ, mo mọ lore, idile mi mọ lore, iyawo mi mọ lore, awọn ẹbi mi mọ lore, ọmọ mi mọ lore. Mo dupẹ pupọ lọwọ yin. Gbogbo jọkọjọ tọlọrun ba ti jọ taye ba n jaye, taye o ba jaye mọ, ẹ ní fi ìbànújẹ lo ilé ayé yín o, ẹ ní fi ìkorò lo ilé ayé yín o, ẹ ní fi ìpọ́njú lo ilé ayé yín o, ẹ ní fi ìyà lo ilé ayé yín o, ẹ ní fi ìdààmú lo ilé ayé yín o. Ògo yín kó tún máa búyọ sí i. Àánú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó máa lékún sínú ayé yín. Gbogbo ibi tẹ́ ẹ wá gadé lónìí, ẹ wá ní padà wálẹ̀ ńbẹ̀ insha Allah. Ọlọ́run wá wọlá bẹ́ẹ̀ ṣe dúró tì mí. Gbogbo ibi tẹ́ ẹ ti fẹ́ kọ́ Ọlọ́run ọba kó bá mi dúró tì yín nínú ìgbésí ayé yín. Ibi tẹ́ ẹ ti fẹ́ kọ́ Ọlọ́run dúró tàwọn ọmọ yín nínú ìgbésí ayé yín, kí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala bá mi ṣílẹ̀kùn àánú fún àwọn ọmọ náà, bá mi gbé àwọn ọmọ yín ga. Ọmọ ọlọ́mọ lèmi, ẹ sì dúró tì mí. Gbogbo ibi kíbi táwọn ọmọ yín náà bá dé, kọ́lọ́mọ dúró tì wọ́n. Ìyàwó mi náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Hajia Mariam, mashallah, salamu alaykum. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fún yín gan, fún gbogbo àdúrótì tẹ ti ń ṣe fún wa bọ̀ látẹ̀yìn. A dúpẹ́ gan, kọ́lọ́run ba, a dúpẹ́ fún yín. Ọlọ́run ba sọ yín lẹ́sàn-án re. Kò sí nǹkan tá a fẹ́ sọ, kò sí bá a ṣe mọ àdúrà gbà, àfi ká a ṣá, kọ́lọ́run ba wa gbà bẹ́ẹ̀ bá a ṣe ń fẹ́. Mo wá gbà ládùúrà pé Ọlọ́run á wo Ọlá Ṣèkínà pé ọmọ kékeré tí òun tí ì lẹ́ṣẹ̀ lọ́rùn ni, á fi fàyàbalẹ̀ sí ọ̀rọ̀ gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo ibi tí bàtà ti wá ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run á bá a fi ìfàyàbalẹ̀ síbẹ̀. Téèyàn bá lówó lọ́wọ́ tí ò bá ní fàyàbalẹ̀ kò lówó lọ́wọ́. Béèyàn bímọ tí ò ní fàyàbalẹ̀ kò lọ́mọ. Béèyàn níṣẹ́ lọ́wọ́ tí ò ní fàyàbalẹ̀ kò ní iṣẹ́ lọ́wọ́. Gbogbo ibi tí wọ́n kù sí, tí wọ́n wá kù sí, Ọlọ́run jọba á fi fàyàbalẹ̀ síbẹ̀. Ọlọ́run jọ fi ọwọ́ wa ṣe ìyanu lójú ọ̀tá. Ibi tá a ti wá rọkàn re àti ibi tá a rọkàn re sí, kọ́lọ́run jọ, kọ́lọ́run gbé ore dìde sí wa láti bẹ̀. Kọ́lọ́run jọ kó wá má, kó má wo tẹ̀ṣẹ̀ mọ́ wa lára, kó má fi ẹ̀ṣẹ̀ wa, kó má fi dínà ọ̀rẹ́ ayọ̀ wa. A lè ṣìrìn kórí má mì. Gbogbo ibi tó bá kù sí, kọ́lọ́run jọ kó ṣe bá wa ṣe àmójúkúrò ẹ̀ṣẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ṣe wá ṣe àmójúkúrò fáwa náà yìí tí ẹ̀ ń gbà wá tọwọ́ tẹ̀sẹ̀, tẹ̀ ń gbà wá bá a ṣe rí. Ọlọ́run jọ mo fi wákàtí ìbẹ Ọlọ́run, kọ́lọ́run bá mi ṣe àmójúkúrò ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà. Ẹ̀yin ìyáwó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ni òbí ò sẹ́yìn kò sáwa. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Mo rílì appreciate yín lọ́pọ̀lọpọ̀ gan, Ọlọ́run nìkan ni wọ́n bá mi appreciate yín bí ó ṣe wà lọ́kàn mi. Sàmú aleykum wa rahmatulah wa barakatu. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Lágbára Ọlọ́run tí a bá sinmi tán àwọn bí ètò wa ṣe ń lọ lórí Worldwide Prayer Family, tá a bá ti sinmi, tá a torí mo ní láti tún take care dúró tì wọ́n,
lati tun ma ba won se one or two things lagbara olohun ta ba ti a ma bere full program wa laipe sugbon ka to wa lo ko to wa di pa ma wa bere ejo e mo ja fi awon adua ta nfunra wa sile e mo ja fi iduo to olohun sile olohun yo gba adua wa o anu olohun ko ni fi wa sile lai lai mo ki pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.